ilẹ̀ Yorùbá dọwọ́ yín o bí ogun bí ọ̀tẹ̀ bí èpè bí ègún bí ìjà bí ìta kó mọ̀ ṣe tán lọ́rọ̀ Yorùbá láéláé. ọmọ olówó wọn ó dẹrú kọ́mọ tálákà ó dòkùtẹ̀ kí wọ́n mọ̀ ṣe fẹ́ràn ara wọn. ojoojúmọ́ ni kí wọ́n máa fura síra wọn kí pàǹtà àwọn ọmọ para wọn lójúmúná pákèrè gbé wọn bá bára wọn lódò kó dìjà. ìyẹn wa ẹ má jẹ́ atanra wa jẹ ìrìn ń bẹ lẹ́sẹ̀ baba alájọ wa a gbóru o a sì gbọ́sàn a gbìyànjú a ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ torí pé gbogbo tí baba yìí ká ẹlẹ́ pátá ní ń bẹ lára Yorùbá nísìnyí dààmú Yorùbá lọ́wọ́lọ́wọ́ dòní. ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ á gbìyànjú gbogbo gbìyànjú tá a bá lè ṣe ládùúà